appreciating the God of heaven, the one that is more than small God. So by the grace of God, God will help you to come to English and go to the man. You will be blessed in the name of the Lord Jesus. Ọba tí kò yí padà ìyìn ló yẹ ọ́. Mímọ́ o, mímọ́ o, ọba tí kò yí padà ìyìn ló yẹ ọ́. Gbígbéga, gbígbéga, ọba tí kò yí padà ìyìn ló yẹ ọ́. Ẹ bá mi gbé Jésù ní ìlàrúgẹ. Ó wà ní lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní ìlàrúgẹ. Ó wà ní lárugẹ, lárugẹ. Ẹ bá mi gbé Jésù ní ìlàrúgẹ. Ó wà ní lárugẹ, lárugẹ. Mímọ́ mímọ́ Olódùmarè mímọ́ ìlàrúgẹ. Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba tó ní gbogbo ẹgbẹ́ gbogbo, ajímọ̀jọ ojúmọ́ tuntun nínú iṣẹ́ rere gbogbo, ìníyà ya Júdà, ọba tí kì í yí padà, oníṣẹ́ ìyanu, the all-sufficient God, you are the Alpha, you are the Omega, God of Israel, God of Abraham, God of Isaac, the fear of Jacob. In the beginning was the Word, the Word was with God, and the Word will be God. Títí láéláé, ìwọ la tó gbójúlé, ìwọ la tó sinmilé, ìwọ la tó fẹ̀yìntì, olú nínú àwọn ọ̀run. God of all possibility, you can do all things, you can speak all things, there is no end to your power. Adúlórí olópin ọba àwọn ọba, akọ́dáyé lọ sí ń bẹ, ìgbà táyọ̀ ní símọ́, ìwọ náà ló máa jẹ́ lọ́run. You are the ancient of days, you are the omnipotent God, unchangeable changer, unmovable mover, untouchable, ọba tí ò ṣe fọwọ́ kàn, ọba tí ò ṣe yájú sí, ọba tí ò ṣe gbọ́ lójú, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó pín òkú pupa níyà sí méjì pẹrẹgẹdẹ, ó sì bọ́ níbi orílẹ̀-èdè kọjá, ìṣù àkàrà márùn-ún, ẹ̀jẹ̀ wẹ́wẹ́ méjì, òun ló fi lórí ẹgbẹ̀rún ènìyàn, wọ́n jẹjẹjẹ wọ́n tún lè lọ́jẹ́ tó, orúkúrú jẹ́ òfin ṣẹ́yún, ọba àwọn ọba tún lè lè ṣe. With you all things are possible. With you all things are possible. With you all things are possible. Exceeding, multiply God, create and glory. Ọlọ́run nínú ògo. Káríkárí ayé, káríkárí ọ̀run. Ọba ìgbàgbọ́ ayé, ọba ìgbàgbọ́ ọ̀run. Ọba tó mọ gbogbo, ọba tó dá gbogbo, ọba tó lè sọ gbogbo, ọba tó lè rẹ̀ kí sọ gbogbo. Adúlórí olópin, mímọ́ mímọ́ nínú ọlọ́dá. Àwọn àgbààgbà mẹ́rìndínlógún, wọ́n wọlé ní tíọ́gọ̀, wọ́n kọ́ ní ọkùnrin sọ́kùnkọ̀ rẹ̀ wípé mímọ́ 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 ṣé olú àgùntàn tó fi kàrẹ̀ sórí ìtẹ́lọ́rùn. Ìwọ làwọn àgbààgbà mẹ́rìndínlógún bá lọ́wọ́ kalẹ̀ fún ìlú kan ní ọ̀pọ̀sí. Oníṣẹ́ ìyanu, àgbààgbà má pàrọ̀ òwúrò. Ọba tó mú ní jáde nínú àyè. Ọba tó mú ní jáde nínú àyè. He created the world out of nothing. He declared it and it came to pass. There is none like you. There is none to be compared with you. You are the omnipotent God, all powerful, all sufficient, only Lord, everlasting God. I am that I am. I am in the blessing. I am the member that with the little fish and lots of blood. I am the very father of conceive. You are the only one. You are the God of all. You are the God of the land. You are the God of the sea. You are the God of the sky. You are the God of the world. You are higher than mountain. You are higher than the highest. You are greater than the greatest. Mímọ́ mímọ́ nínú ọlọ́lá, èyí kì í dùn. Mẹ́ta lọ́jọ́ ògbó, mo ṣí ọlọ́ba, ọlọ́run bàbá, the God of the Father, ọlọ́run ọmọ, the God of the Son, ọlọ́run ẹ̀mí mímọ́, the God of the Holy Spirit, àwọn akọ́tù mọ́lẹ̀ bọ́lá bí aṣọ.
aṣọ àṣìrànlọ́ bàbá mi túbà ó máa nílà pé lọ́dún ó bàbá ilé ìlú lọ́dún ó máa nílà pé ó bàbá mi bẹ̀rẹ̀ sùn ní lọ́dún ó máa nílà Lórí